wọ́n fi sọmọ lẹ́yìn nígbà tá a so màrìwò báyìí òun náà wọ́n fi ṣe màrìwò ewé ọ̀pẹ náà wọ́n fi ṣe màrìwò bóyá àwọn Yorùbá bá fẹ́ kẹ́ ẹ dọ́wọ́ fún gàtẹ́ ẹ̀ nílé wọ́bẹ̀ bóyá ibi yìí o ilé àṣírí ni o ẹ̀ lè wọ́bẹ̀ ní wọ̀kúwọ̀ Yorùbá bàbá wa nígbà wáṣẹ̀ wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ibi táwọn bá fẹ́ ewé ọ̀pẹ sí báyìí o ó ṣe màrìwò ọ̀pẹ síbẹ̀ báyìí pé ẹ̀ kàn lè wọ́bẹ̀ anyhow obìnrin ò lè wọ́bẹ̀ bó ṣe wù àwọn tó bá tó owó ni ó wọ́bẹ̀ wọ́n máa ṣe ewé ọ̀pẹ bẹ́ẹ̀ ewé ọ̀pẹ ìwúlò rẹ̀ pọ̀ gan ewé ọ̀pẹ yìí ó là bá wọ́n mú jọ wọ́n kọ́kọ́ bá lè lé ẹni náà wọ́n ta màrìwò sí ndì wọ́n wàá nà á lẹ̀ yọ dáyà délẹ̀ wọ́n gbẹ́lẹ̀ bí bàtà fẹ́ kó ibi yẹn wọ́n wàá gbẹ́lẹ̀ tí wọ́n gba ẹni náà wọ́n wàá yọ orí rẹ̀ lẹ̀ wọ́n yọ ibi tí ọba gbọ̀nsẹ̀ tí wọ́n fi máa ṣe ayé rẹ̀ tó ní kò gbọ́dọ̀ dìde nígbà tó ti kán lẹ́yìn ẹ gbọ́ bá bàbá wa ti ń ṣe láyé àtijọ́ wọ́n wàá yọ orí lẹ̀ tí wọ́n bá fẹ́ jẹun tí wọ́n fi máa rí bí jẹun ìgbà ni ó sùn sí kò ní lè máa gbé ẹ̀yìn náà káàkiri wọ́n wàá tẹ̀ ẹ́ lè bá wọn wọ́n wàá mú ewé ọ̀pẹ yìí tó ti gbẹ ni wọ́n máa fi dáná sí èèpẹ̀ tí wọ́n kóbò lẹ́yìn ibi tó ti kán lẹ́yìn wọ́n wàá máa dáná síbẹ̀ iná ò ní kú kété pé náà yẹn pọ̀ tó fi jẹ́ pé èèpẹ̀ yóò máa hìn ti ẹ̀yìn omi tí wàá máa mu ewé ọ̀pẹ yìí náà wọ́n máa gbó fún tó bá ti jẹun tán ó jẹ́ àwùjọ máa jẹ kò ní jẹun púpọ̀ ewé ọ̀pẹ yìí náà wọ́n máa gbó fún orí ọ̀pẹ ló ti já o ewé ọ̀pẹ yìí náà ni ọwọ́ àwòsàn tó bá fi lè lo ogúnjọ́ àtijọ́ kan bẹ̀ tí wọ́n wàá gbé dìde ewé pàkó kíní ọ̀pẹ kíní ẹ̀fọ́ ọ̀pẹ tí wọ́n ti ṣe tó ti gbẹ tó dàbí ọ̀pá báyìí iná ni wọ́n ó fún tí wọ́n máa fà lọ́wọ́ tí wọ́n máa fi tẹ̀lẹ̀ yóò fi máa fi tẹ̀lẹ̀ méjì kẹ́yìn bó tó dé ní àwọn bàbá tí máa ń ṣe nǹkan fẹ́ ni ọba kán lẹ́sẹ̀ àbọ̀bọ̀ kán lẹ́yìn tí wọ́n máa fi tẹ̀lẹ̀ díẹ̀ nígbà tí ọbẹ̀ tó oṣù méjì ẹ̀yìn rẹ̀ ti nà yóò tún máa kọ̀pẹ́ padà yóò tún máa sọkọ ìyàwó rẹ̀ o àmọ́ láyé òde òní ó ṣe mí láàánú pa àgbàgbé ìgbà wáṣẹ́ bàbá wa ti ṣe ń jọ̀hún ó jẹ́ káyọ̀ ọmọ Yorùbá ó níṣòro púpọ̀ bẹ́ẹ̀ bá ti wá ní ásídẹ́ǹtì àbí yóò bá ní ìyọnu nípa ẹ̀yìn ó di kan wá ọ̀pá kan wá kíní kan fún yóò máa fi yí ki tàbí kan wá ṣe táyà fún kan ṣe tíà fún táyà kọ́ máa gbé ki ẹlòmíì ẹsẹ̀ rẹ̀ ò tiẹ̀ ṣiṣẹ́ mọ́ ẹlòmíì kò lè ṣe ọmọkùnrin mọ́ pẹ̀lú ìyàwó ẹ̀ nítorí pọ́kán lẹ́yìn rí àwọn bàbá wa níjọ àná làwọn ìjàmbá ewu oríṣiríṣi ti wà nígbà wáṣẹ́ ó sì ní bí wọ́n ṣe ń tọ́jú rẹ̀ èyàn ìwúlò ewé ọ̀pẹ ọ̀pọ̀ gan-an àwọn bàbá tún máa ń lò fún ẹni tí bá ń ṣàwárí ọmọ tí wọ́n bá rí wípé ọmọbìnrin yìí oríṣiríṣi làwárí o àwọn àwárí kan wà tí wọ́n bá rí pé ara obìnrin yẹn kò dàbí ara obìnrin tó bá fẹ́ súnmọ́kọ rẹ̀ ara rẹ̀ dàbí ara obìnrin yọ kàn dàbí obìnrin náà ni kò ní ara ò ní move kò ní mọ sex ò ní ní sexual enjoyment àwọn òyìnbó ń pè ní fertility gbogbo nǹkan tó yẹ kí obìnrin ó ní kí ó wà lára obìnrin tí oyún fi lè dúró lára rẹ̀ gẹ́gẹ́ bí àwọn èròjà oríṣiríṣi nínú ara tó lè gba nǹkan ọmọkùnrin sára tí ó fi dolóyún kò sí lára rẹ̀ ewé ọ̀pẹ làbá wa fi ṣe láyé àtijọ́ ewé ọ̀pẹ náà ni wọ́n mú wọn jà kéékèèké àti ṣùbàká à ń pe ṣù kan ní ṣùbàká àwọn eléwé ọmọ ń tà tẹ́ ẹ bá ti mú ṣùbàká yìí kò gbọ́dọ̀ pọ̀ torí ìbàká lóró o ṣùbàká yìí ni wọ́n kù papọ̀ tí wọ́n bá ti kù papọ̀ wọ́n wà pín sọ́nà méjì kékeré báyìí wọ́n pò mọ́sẹ̀ ọṣẹ ń lóbìnrin ọmọ fi wẹ̀ yóò sì máa fi fọ ara rẹ̀ ìyókù tó bá ti wẹ̀ tán tó kò ń léwẹ̀ báyìí yóò bù sọ́wọ́ yóò bù tútù sí àbọ̀ mi gbóná yóò dà sẹ́nu yóò lò bẹ́ẹ̀ fún ọjọ́ méje gbogbo tí ń bẹ ní ẹ̀yà ara rẹ̀ tí ò ṣiṣẹ́ tí ò fi lè tètè sábíámọ́ yóò sì padà pé kódà bọ́ lọ léwòsàn ìbò wọ́n sọ fún pé kí ló wá lò tí wọn náà fi dóbin bọ́kùnrin bá súnmọ́ odò lóyún nù ní ọba finú sóyún yóò fẹ̀yìn gbé ọmọ pọ̀. ẹgbẹ́ jíde ìdùnnú ṣubú láyọ̀ ìwọ táyé ń pọ́n lójú májànsẹ́ mọ́lẹ̀ mọ́ ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ aláàjì sùláìmánu ẹgbẹ́jì elédùwà àṣetì ẹ̀. iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀ aláàjì sùláìmánu ẹgbẹ́jì gbogbo olùgbòmọ̀sọ́ ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé ti bélégbodò tẹ́ múyẹ́múyẹ́ agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fò rákínrákín àgbègbè bẹ̀ ń fò rágàjìgì oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ ìwọ tíṣẹ̀ rí ò lọ déédéé ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara ìwọ tó ń fọwọ́ sùn nù kiri gbígbẹ ìwọ tó ń ní ìjákulẹ̀ ìwọ tó fẹ́ lọ lóyìnbó tó rọ́nà lọ ìwọ tó rí lẹ́kọ́ ìwọ tó rí nǹkan rẹ̀ ṣe rí kàn sí aláàjù Suleiman Ẹgbẹ̀jì gbogbo l'Ògbómọ̀ṣọ́ ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà aláàjù Suleiman Ẹgbẹ̀jì ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 08033
08058 Alhaji Suleiman Ẹgbẹ̀jì ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru ẹni kọ́lé ológbojò ní òtún mọ́. ẹni tó robi sí ọ ni bí ó padà bá. ibi ò ní bá wa tọmọtọmọ ẹ sá mọ́ sàmì.